ya bíjà sáyé tutù olórí olúrẹ̀ mi àkànní. Bébí lọ sí wẹ́wẹ́. Ọlá Yúní Bíúnì. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Bí sísà ló fi má jẹ́ kó dùn. Gbàdùn mi bẹ́ẹ̀ ni o, èyí ti straight to the point. Ẹ gbádùn mi àbí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé crowd out? Sticky rap now jù. Wọ́n bá ń kẹ́sọ́ bá ń dé. Oh yes, yes so, so no one more blessing, yes so. Mary Ann Ajayi, you will catch me. I walk him. Oh my God, thank you. Only she can, yes so, thank you. I your nobody, thank you. Secret out. Oyini, mo ji sọ́dọ̀ Adókè Bàbá Túndé. Ọmọdé ní ilé mu ni ọkọ mi ti o. Ìní ẹ̀sùn kìkìkì tó mi. Nígbà tí ẹ̀ ṣìkìkì lókè. Now, ẹyin tèmi bẹ́ẹ̀ ni o, another level, ọpọ́n ti sún, tẹ bá ń gbọ́, ọpọ́n ti sún, you know. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Làwọ̀ Àmọ̀sùrù Ọládìméjì, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹyin tèmi, ẹyin èèyàn mi, ṣé rí ètò tí a mú wá fún yín lónìí? Ọládùn olóyin, ọládùn olóyin. Ọládùn olóyin, ìtàn tí mo fẹ́ sọ, ọládùn olóyin. Bẹ́ẹ̀ ni o, mo sọ fún yín pé mo máa ṣàwo, màá ṣe rẹ́kọ̀dì, ẹ̀yin náà sì máa bá mi rà níbẹ̀. Àbí kò dáa bẹ́ẹ̀, ṣé mo lóhùn orin? Bẹ́ẹ̀ ni o, ìdòwú pọ́pọ́ Ọlájú Ṣafẹ́, nǹkan bí ayọ̀ onítán nílé gbogbo wa, àmì ní orúkọ Jésù. Tọ́, ká tó bẹ̀rẹ̀ ohunkóhun, a ó fi ti Olúwa ṣíwájú gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Olórí olúrẹ̀mí àkànní, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé mọ̀ wípé láti ọjọ́ Tuesday, òun la ti lọ, tí Olúwa ti ṣọ́ wa lọ, tó tún ṣọ́ wa padà, Bọ́sẹ̀dé, bẹ́wà ni, bẹ́wà rè, ẹ má bínú. Ẹ bá wa fà mí sórí orúkọ yẹn, Ọpẹ́yẹmí Èyíkọ̀gbẹ, ẹ káàbọ̀. Ìná, àwọn ti ṣọ́ wa lọ láti Tuesday. Tí wọ́n tún ṣọ́ wa padà, ìyẹn ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run. Ní èní ọjọ́ Jímọ̀ olóyin, ẹmọ pé mi máa ń dùn lọ́jọ́ Friday nítorí pé kí ni fàájì òpin ọ̀sẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ, a máa fà á mọ́jú kẹlẹlẹ ni ìná lálálẹ́ Friday. Ọba àwọn ọba Ọlọ́run àwọn Ọlọ́run atẹ́rẹrẹ kárí ayé òbìrìbírí tó yí bojú ọ̀run ohun ẹni tí ó fa igi kédárì ìyá. Ọba mi àrà tó ń gbé nínú afẹ́fẹ́ tó ń gbé níbi gíga ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkú pupa ó wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ báláwo fọ bí ènìyàn. Ọba tí ọpẹ́ ìyìn ògo ọlá tí ó tó sí ó lọ ojú ó mọ ẹ má bínú iná ìmọ̀nàmọ́ná bí àwọn bó ṣe máa sọ ní Yorùbá òun ló ṣe mọ̀nàmọ́ná nẹ́tíwọ̀kì. Nàìjí nẹ́tíwọ̀kì tún dé lálẹ́ yìí nírọ̀lẹ́ yìí a máa bá mi a máa mo láwọn wòlíì lórí bíbá yìí. Àwọn ìyàwó olùṣọ́ wà bẹ́ àwọn mother celestial àwọn evangelist àwọn pastor ẹ jọ̀wọ́ ẹ bá wa wọnú àdúrà lọ ìjì nẹ́tíwọ̀kì ní orúkọ Jésù kò dákẹ́ jẹ́. Ọba tó la ojú afọ́jú ọba tó mòye olùpẹ ilẹ̀ alámọ̀ tó mọrí ẹ̀dá ọba àwọn ọba ọlọ́run àwọn ọlọ́run aṣeré kiri akiri ṣore kìnìún ẹ̀yà júdà ọmọ mèrí òkè pààrà tó lọ́rọ̀ dìdìdì ìyá gbóyà jù ọkùnrin ogun awúwo má ṣe gbé ọba àwọn ọba. A dúpẹ́ o lọ́wọ́ yín bàbá nítorí a lọ abọ̀ àwọn tó ní ànibọ̀ àdé bá wọn a wọlé ajáde a wọlé asùn a jí àdòkú ẹ ṣọ́ wa lẹ tún ṣọ́ wa padà ní ayọ̀ àti àlàáfíà sí orí ètò straight to the point with auntie Ayọ̀.
ni role yi oluwa e seun a dupe lowo yin opo lo ti sun ti oji opo ojo lo ti ro tile ti fimu opo lo wa ni ile iwosan opo lo wa ninu inira teyan ba wo ta ba wo ayika wa are orisirisi isele to nsele lotun losi a ba won ni pin ninu nkan buburu buburu osubuluwa a padanu oko a padanu aya a padanu omo oluwa e seun se odise mo wa lowo awa ta ni se ise obo mo wa lowo agba sakleta a gba leta lati ibanuje lati nigeria lati bita ti wa lati okere wa afisi ibanuje ranse wo foku wa ranse sile oluwa e seun baba mi o banke oluwa e seun bayin o baba so eyin eyan mi meri ogunpile ari gba buwo oluwa seyi sola bigo adeyeye unbreakable timothy wala banke so bande aria susi called him eyin temi gangan titi lola adekunle adeniran rama sopeju fora bokola kainde are ola sakiye charlotte simi lola charlotte princess yetunde akintola ekabo sori eto yi aria susi called him be ni eto baba eto be ni o so ka to bere ele ta mu wa si eti gbo yin leni a ni awon announcement bi melo kan lati se eyin temi nisinsin ise mo pe yan kan so lekan ni opon ti sun si waju another level lawa yi lati ojo tuesday e ma ni anfani lati ma wo mi lori eto straight to the point with auntie ayo ni ago mefa tuesday ati ago mefa ni friday se mo pe ago meje la nse nisi uk time sugbon lati tuesday lo a ma se ni ago mefa a de ma se ni ago a ma se lago mefa lojo tuesday a de ma se lago mefa na ma bere lago mefa ni ojo friday so eri pe o ti change die at wakati kan ti kuro ni ori e idi ni wi pe a ma ati wa lori radio nisin a wa ni studio so online radio o lati nse eto tale yi e mama e de ni anfani lati lo si online lati lo wo eto yi ni Voice of Freak Radio be se wa lori Facebook te n wo mi yi e tun le lo si Voice of Freak Radio ni online www.voiceofreak Freak as in AFRIQUE Voice Africa Radio mo wa live na lori e nsin yi so be se wo mi lowo bayi eyin te ba tun si lori radio yen ba kan na e ma ma wo mi lowo lowo so Voice Africa Radio ati abere ni pere lori Voice Africa Radio a de ma a mama mu bo ba se lo lori Voice Africa Radio wa si eti gbo yin laipe ati laijiran iyen lo be so lati ojo tuesday lo ago mefa ni eyan mi eyin temi my people my personal person my beautiful handsome people eyin olori re e seun gan ni ago mefa e jowo a tete ma pari e titi ago meje meje abo ati kuro lori e onikaluku ti lo si ibi ise abi whatever ti onikaluku ba ni lati se so bakan na a fi asiko yi a fi n ki Sulaimon Damilare Alade mọmi won iya re lo ni ki a ma ki o mom sisu le lo to pretty omo wun mi aka omo oj lati Birmingham won lawon fi woyi ki omo awon okunrin son awon won ni o ma pe omo 16 years old ni on the 8th Saturday ti o nbo yi o iyin ni ola yi so won ni awon ki o won lawon wishing her son many more blessed years with Allah favor ni oruko oluwa ni won fi gba adura fun omo won so won ni awon da wa ni orin won ni awon ni orin kan lati ko fun omo awon won ni eni ba mi lona ki me se o omo moduro wo dedin lo o omo lakuru butu omo wajo omo lo ye ni won ni ni oruko oluwa
ni agbara ile idalagbara olorun o ma se opo dun laye to Sulaiman Damilare awa lori eto yi straight to the point with Aunty Ayo happy wo yi so wipe happy birthday to you happy birthday to you happy birthday to you Sulaiman happy birthday to you wa sopo dun laye o lagba lowo olorun we are wishing you long life in good health and happiness in Jesus name. Sulaiman ni kin ba nkorin yi fun mommy o. Mommy ohun ti o wish ohun ni happy birthday leni. Oni mommy o wa pe laye mommy o wa je won mo. Eni ba ri ko ni ri be afoloju. Akola pa ko senu trailer atuku e akutu e. To awa na wa tun fi wo yi ba fi orin kan fun wi pe iya ni wura iye diye. Ti ya ko le fowo ra o toju mi fosu mesan o gboyun mi fosu mesan o pon bi fun odun meta iya ni wura iye biye ti ya ko le fowo ra ejo my people my personal persons e ba mi show some love fun mommy Sulaiman to pretty mom sisu lele omo mi to pretty ati omo won Sulaiman Damilare Alade e seun gan ni o asopo odun na laye to iyen na lo be itan a ma lo sori story ti a ni ta mu wa fun yin loni oju ni e ko kin se aimo oloko rara iyen story ti a mu wa fun yin loni ti e ba lo wo awon videos ti mo ti se nigba ti o ku I think a week to Valentine week mo se story kan to so wi pe his mom has his remote control, so I am done with him. Only a call a story yen te ba ranti eyin eyan mi ti arabirin na so wi pe awon lo si court ni ojo tuesday wa bo si ojo valentine so fe lo file fun divorce ti gbogbo awon eyan mi eyin olorire te advise e pe ko make sure pe on divorce arakunrin yen o pe wahala yen ti poju to ni itan ti a tun fe update loni nitori pe kini arabirin yi won o kan si mi ni ore kore lati gba yen o si so bi gbogbo e se je bo se nlo o fi nto Aunty Ayo leti eyin ti e ba ti wo video yen e ma binu a ma gbe yin pada fun iseju kan pere ka sare fi summarize nkan to sele ni ori video yen arabirin na pade oko e wa nilu oyinbo o si o wo n wa ni Nigeria so won introduce won sira arakunrin na si ti ni eni to ti fe lati gba ton ti wa ni school to ti bimo fun ti kun o fe ra so won mu omobirin yi wa won se wedding won se gbogbo e arakunrin na mu wa si lo oyinbo so ni after some time omo ti o ti bi ni secondary school yen ti dagba nigba yen bi omo 20 something years ni so arabirin ti o bimo fun yen nigba yen gba ton wa ni school ton fe ra yen o wa ni Canada so wa wa sile omokunrin arakunrin na lo sile won ba tun pade ara won won ba tun so wi pe o di dandan ko n fe arakunrin yen pe tori na nko gbogbo ibi to ohun ti lo gbadura omo eyo ko se yen na lo ti bi pe afi to n ba pada si odo ibi to n bi mo aro si ni ohun tun le ri omo bi se o ti ye yin iyawo si ti wa nle arakunrin ti niyawo iyawo ti won fenu siloka ni o si ti bi omo fun arakunrin ohun na ti wa nilu oyinbo ni austria ni won jo wa ni europe ni bi so ori iyen la wa ti arakunrin yen bere si ni according to the lady pe o ma treat ohun kankan be yen ohun ati arabirin canada yen rira won jo lo le won jo e lo ba mi wo video yen so nigba ti won ma advise lojo na lohun lori eto yi won lo si court awon eyan ba mi advise wi pe marriage yen pe ko ya fi sile ni so nigbati o wa lo si court te ba ranti ojo valentine ni court won bo si emi o se video lojo tuesday yen te ba ranti toro bo si ojo valentine a de jade pelu mo jade pelu family ni so won lo si court ni ojo na lohun nigbati won de court ko de ni pon lo court o ni awon eyan bere si ni be ohun awon ore oko won be ohun
wipe ko wojo ko ma ko da divorce yen ru ko ma go ahead pelu divorce yen be ni ozita doubt ati ya oko bon vita e tin ranti nisin. Okay, Bose de Ojo, e kaabo watching from USA. E kaabo. The one I did on Sunday, do popo ola e se opolo yo ni daru. E ranti dada, the one I did. Ti mo se ni pajawiri wi pe kejo because me kin jade ni Sunday. Wi pe mo fe jade lojo Sunday yen pe ma ba mi advice kan so won lo secret ni ojo Tuesday. Se de mo pe ti mi ba ti se ni ojo Sunday yen ko si bi mo se le. Ba se le se story yen mo oni mo fi se lojo Sunday. Okay, now the man had a daughter that got married. Ojo marriage daughter yen ohun ni iya omo ati baba ton tun wa reconnect papo so ti yin so nisin yi e lo wo video yen te ba ti wo nigba ti won de court lojo yen nigba ti omo obirin ma pe mi emi gan o le wait lati gbo nigba ti won de o pe mi ni ojo won lo tiko lojo Tuesday o pe mi ni ojo keji Valentine ojo Wednesday ah mo ni ba o wa ni se won ti sa o ni rara o anti o ni kan bai bai ni o pe won ti be ohun ore oko be ara be pe ko sa jo ko da ko ma go ahead pelu divorce yen o ni nigba ta won de de court o ni won bi adajo bi awon wi pe sa won fe go ahead won la won so pe awon o go ahead pe oko kan so wi pe tele tele ohun fe divorce pe iyawo lo lohun fe divorce pe so awon meji ti fowo si wi pe come out divorce come out that iyawo ru won withdraw case yen be ni so nigba to de so fun mi be lojo kini yen mo ni ah o ti da be nitori oro oko pelu iyawo oju oluwa ohun lo le to so won ni judge wa so wi pe since ti both parties ti won fe go ahead pelu divorce wi pe awon omo nko ba won fe se awon omo se mo pe te ba lo gbo video yen bobo yen tin so wi po tin leri tele wi pe won ni ku awon omo fun arabirin yen so won ni ara oko wa down wi pe ki awon omo yen kan wa ni nke e iyawo ohun ma wo won ni ore kore se mo pe ilu kan na wa se mo pe arabirin won ti gba le fun awon social ti fun nile so oko na ti n gbe loto so won ni nigba ta won kuro ni court lojo na lohun tori pe o je ojo Valentine awon se Valentine papo awon ti eya awon photo kan ni oju ona ba won se nlo le awon de post e si ori Facebook ki gbogbo aye ri wi pe oro won o daru arin won ti daru o awon ti tun jo wa papo so won ni leyin igba yen arakunrin ma wa sile awon awon ma se onje fun won ni igba mi o ti e ma wa late tawon mo gan ti sun tawon ma jo sere pe awon la won ma tun so fun pe o ti ejo ju awon omo ninu yara pe a so pe ase bi won ti sun so oro yen lo die die o lo were were won ni igba mi oko a wa wi pe ohun need the food stuff won la won ma ko food stuff fun e wa gari iresi awon ma gbe fun won ni at times o ma ni ka won jo ka won ba won ra awon kankan ni African shop pe ko ni fa won lowo awon ara awon ore e sa so fun awon de be yen to ba ya gbogbo e ma jora won won ni so won ni awon ore ni ka won o ni suru won ni a week after the court wedding won ni arabirin Canada yen won ni ori photo ni ori Facebook won ni o wa pe oko eyen ore awon ore lo so fun awon ton fun awon ni update bo wa pe oko wi pe o wa bes ni ba oko ja wi pe se bi o so pe o fe lo divorce arabirin yi ni nigba to nlo pe nsin o ti je ko ohun waste time ohun o ti je ko ohun waste owo to fi ko ticket wa si Nigeria ohun mo pe bayi lo re so ma ri won o ba ti waste time ohun ati owo ohun won ni arakunrin na wa so won ni after them won ni arakunrin won ni arabirin yen won ni o wa wo video anti ayo straight to the point ti awon se
ni at this junction mo fe jeri si ibe yen wi pe looto nigba yen na lohun arabirin na pe mi lati Canada o de so wi pe ohun wo video oro yen si jo ti ohun mo ni emi o mo pe abi story yen kan jora ni o ni rara oro yen jo ti ohun o de se alaye die fun mi ti mi ni so ni ori afefe tori pe ko fun mi ni permission lati so o se alaye die fun mi so won ni nigbati o wa wo video tan won lo wa pe Nigeria won ni wa send video si oko awon wi pe ka won wo nkan ta won lo se ni ori Facebook won ni o tun won ni nigba to fi oko awon tan won ni oko awon wa bere si ni se ba kan si awon awon ti gbo pe oko awon ti ri video tori awon to nfa awon ni update nfa awon ni update awon ti so fa awon pe arabirin Canada o ti send video si oko awon o won ni awon wa nso oko awon iwe yato tawon ba pe ko ni gbe ago tawon ba pe ko ni gbe ago wi pe nigba to ba ma tun wa gbe ago la ni kilode lawon so pe awon o wa wu awon omo pe la ba so pe ohun raye bo se wa e bi to se ma da owo lohun wa ohun raye lati wa wu awon omo won lo sa nkan ra mo awon pe ostra to n wa yowo lohun wa ohun owo lohun wa pa ohun raye ko bi ohun o won ni ko bi awon sugbon awon ti gbo pe o ti mo pe o ti ri video wo wo after ta won de gbo o ni ko kin gbe ago awon omo lo ba change sawon won ni later won ni awon o wa tawon to wa tun so fun ton soro fun won fun awon ni feedback pada pe o so wi pe awon mo ma divorce ma je ki won se divorce yen ni pe tori pe ohun o fe ki awon ka won ma ri eto awon gba gege bi lone parent awon lone parent entitlement ohun ni ohun fi so pe won divorce won ni o so fun Canada lady to wa ni Canada yen wi pe ko ma worry o anytime to ba be divorce o ma lo divorce nitori pe wedding certificate yen owo ohun lo wa won ni looto owo e na de ni wedding certificate wa okay di the Idopopo Olaji Safe, the audio is better now. God bless the operator. Amen. Thank you. So, won ni nigbati oko awon lo si Nigeria. Ninu video ti mo se koja yen, wi pe ton fi pade ni Nigeria yen, won ni awon gbo wi pe arabirin yen o te ti se introduction pelu eyan kan. Won de jo wa ni Nigeria at the same time ni ko da won jo lo si Nigeria lati Canada ni ko di pori oko awon wi pe o tun wa gbe arakunrin yen ko to di pe won pe arabirin yen lo kokko wa Nigeria ko di pe bobo yen travel pe o gbe arakunrin to jo se introduction yen pe o gbe lo si inu ile oko awon won jo sun nibe won jo nji igba ti oko awon ko ticket to bo sona igba ni arakunrin yen se kuro ni inu ile yen won ni oko awon o mo gbogbo eleyi o won ni sugbon oko awon mo wi pe o se introduction pelu okunrin mi bo se introduction pelu okunrin mi won ni be gbogbo e ni awon gbo pe gbogbo bi won se lo bo bi araku obirin yen se tun ile oko awon se ngba yen pe ohun ati boyfriend e abi fiancé e kan jo se introduction yen ni won jo lo se gbogbo won jo lo ra gbogbo nkan yen ngba yen won ni ore oko awon wa pe awon won ni ore oko awon so wi pe lady Canada yen pe o ti send the video mi video straight to the point ti mo se pe o ti send e si prophet ni Nigeria woli e to so fun wi pe afi to ba pada si odo ibi to ti bi omo to koko bi to wa laaro kutukutu abi to ba pada sibe ko to le ri omo bi won lo send video yen si
won ni woli yen wa send video yen si iya oko won play o lo sodo iya oko o lo play video yen wi pe kan wo gbogbo nkan ti awon se ni ori Facebook won ni iya oko dide o lo ba baba oko se mo pe iya oko ati baba oko o yo si papo mo baba oko nikan de ni eni ti o wa leyin lady yen o nikan ni o wa ni gbogbo family baba oko nikan lo support iyawo won ni won wa gbe video lo ba baba oko won sha fi ejo su baba oko lo repete de bi wi pe won ko eyin awon ati baba oko pada won ko eyin won sira won ni Canada lady yen lady to wa Canada yen pe o tun pe oko ore oko awon because ore oko awon pe awon wi pe o tun pe ore oko awon wi pe o so wi pe ki won won ni awon gidi gan ni wi pe aije be awon ma jo tese bo sokoto kan na won ni o so wi pe awon pe ohun awon bere si ni bu ohun won ni anti ayo awon oni number arabirin yi debi tawon ma pe won bura won lawon o pe o won ni nigba tawon gbe enu ya awon kan so pe awon oni number e o debi tawon ma pe tawon ba te ni number e gan ko si nkan tawon ma pe fun tori pe kini awon ojo ni oro ko se le to kan awon tawon ma pe won lawon o pe won lo bere si paro orisirisi lati je koko eyin awon eyan ni Nigeria si eyin awon sira won won ni o so wi pe the battle line has been drawn wi pe awon ti je tese kan bo sokoto kan na nisinyi pe ohun de ti ready lati e ti wa joko ti ogun omo ohun pe ohun ti ready lati pada wa pe ohun okuku ni oko ni Canada ohun de ti ready nisin pe won wa ni o pe ede kan pe won so wi pe ibi ti gbe ibi ti won ba ni ki gbegbe ma gbe ibe lo n gbe won lawon wa pe baba oko awon lati fejo sun pe nkan bayi bayi ni eti awon n gbo o won ni nigba tawon pe baba oko awon won ni nigba won ni ba won se se e lo bayi won ni baba oko awon so wi pe ehe ki lo sele ki lo pe mi fun se bo ti gbe story lo story Facebook ka de ti gburi gbogbo itu to pa lori Facebook won lawon try ati explain pe daddy awon fe salaye wi pe oro yen ka awon laye awon de fe advice awon o de poruko ton ba lowo video yen pe won o poruko anybody ke pe won koruko enikan kan pe sugbon kan teto yen wa fun ni advice pe because oro yen ka awon lawon ti fe wa depressed awon mo kan to ye ka won se advice lawon wa lo won ni baba o gbo won ni baba so pe ka won ma pe awon mo o laye won ni baba oko drop mo awon leti ni won ni baba oko nikan de ni o wa leyin awon ninu idile yen ninu family yen won ni nisin won ti ko eyin awon si ara won ni at this junction nisin awon ti give up won ni nigbati ni won ni Austria won ni o ni owo kan ti awon to ba nse ise ma ngba o dabi working tax credit ti biba pe owo yen ma npo die pe awon ni option lati lo ma gba ni osoosu eyan mi le fi sile fun odun marun eyan mi le fi sile fun odun meji won ni o bo ba se wuyan ni won se le se won ni so awon ogba owo yi won ni awon fi sile lati bi odun karun awon ti wo pe tawon ba ma gba lekan pe owo yen ma to awon se nkan gidi won ni so won ni awon wa lo si office yen won ni awon mu awon atawon ore won awon lawon jo lo awon ore won so pe ka won mu form awon mu form wi pe okay ka won fill e won ni gba tawon ma fi fill form to pe awon fun interview won ni won so wi pe odun kan pere ni awon won je awon won lawon so pe awon o gbowo bi odun marun won lo so pe a se bi oko awon ti wa n ba won gba owo yi won ni entitlement awon fun odun merin pe arakunrin yi ti lo gba pe odun 2016 nikan ni arrest won calculate fun awon won ni awon wa so wi pe awon o mo si rara won ni won wa change password fun awon won fa won ni password ti je wi pe awon nikan lawon le ma gba nsin won ni owo na gbogbo owo na bi 5000 euro ni arakunrin yen to lo gba
ni entitlement awon won ni letter appointment lati pe won fun interview gan pe o sese de si won send de si address won ni ko pe awon ko so fun awon won ni fortunately awon kan pe office yin awon ti gbagbe time ti awon lo fun appointment won lo wa so fun awon pe awon ti send letter si awon won lo so pe awon ori letter won lo wa pe address fun awon won lo wa di address oko awon won lo wa so pe awon o si nibe mo won ni so won se wa fun won ni address ti awon gangan won ni nisisiyi won la won ti give up awon ti kawo soke won ni ko lo mu divorce wa o pe ko jo pe awon tun ni se divorce lelekeji mo o ni ko lo se divorce wa nisin won awon ade sign e to ba mu wa pe lady yen canadian lady yen pe ki gbogbo eyan ba won be wi pe awon ti fi sile o kan ma ba won tese bo sokoto kan na tori omo kekere ara awon ni awon won ni ara eyan ko awon o ti wa pele eyan mi nsin o wa ti canada arabini canada won ti jo nse pe kojo ko lo divorce ka won le ba life ti awon na lo won ni nkan ti awon eyan ba ri won ni tori o le ri pe won ni divorce won ni fa won ni divorce so that awon won ni ma gba single parent entitlement awon entitlement kan sa so won ni nkan ti awon eni bi eni eyan bi eyan awon lawyer awon doctors awon senators awon governors awon eyan jankan bi ti jumoke ajumi ye mo ja olokun ye mo ja olokun mo tun wo pe ya mi roruko yen dada bi awon ye mo ja olokun bi awon mo dupe akinbo wale gbegbin bi awon mo dupe awon arigbabuwo oluwa se yi bi pe adewumi olabisi olatunje olafuzi saida tabiola abebi apa tira abebi apa tira yomi gangan bokola kende are ola sakioye moreni kade lo soye obasi olusina wumi mabe lo sayo ade won ni ke ba wa dasi won ni nkan te ba ri si ke je ka won gbo o awon ni ka won tun fi yin labo pe won ni ki nbe yin pe ke ma binu o gbogbo awon ti straight to the point pe e advice awon lojo kini ana pe awon ogbo advice o wi pe ta ba fowo tun bo mo wi a o fi to si fa mora ke jowo ke ma so wi pe a se bi a ti dasi lojo kini ana lo se tinu e ni won na won mo pe iya yen na lo nje awon won ni ke foriji awon o so ibi ti story ibi ti won fun mi ni update ti iwoyi ni yen nisin ya ma pe number tori mo mo pe awon eyan mi a fe soro si oro to wa nle yi a pe number te ma fi pe a ma te ba ti pe number tan a wa ka comment meta pere a wa si oju opo ta ba ti si oju opo awon eyan le ma pe wole ni ago mejo gerege ti o le a ma so kale lori kuro ni ori eto yi so +44 744 851 6813 +44 744 851 6813 en te wa ni UK ni bi e ti mo pe 0744 851 6813 ohun le ma pe si e ma ti pe ka e ma binu network yen na tun ni ki sare ka comment bi mele kan Ido upopo laji shafe, is she God? Someone said similar thing to someone I know but ended up being the victim. So, E katun kayo kon. Sikirat Daudu, she should have known that this man did not want to divorce because of monetary gain. She can do whatever she wants. No comment. Eya. O ti sabe pe. Onwe yon ma bu on gani o. Okay, o lati fa tolubodu asis. We don't know what to say about this issue. Ido popo laji safe, we knew she would come back. Please forgive her. E she ba mi dariji. Kemi Ayoade, she needs to file the divorce again because we know the interest of the husband. E she ngoni. Oda, won ba mi ka comment yen pe ati ayo ti pe menta je pe wole. Okay. 3 1
Hello. Hello, Eka Lema. Ejo ta lo npe lati bo ni? Eka lo nfaro lati London o. Ati Nike lati London. Eka bo mo. E ba wa do si. A dupe. E se ba. A wa ni yo. O so ri yen. E so fun anti yen. Marriage yen ti daru ti pe ti pe lati gba tawo yo ti advise e. Bo bo yen o mo nkan to fe se ni pe se mo ko lo ti le se yen. O ti lo gba owo. O ti mo ko to ba mo pe won da so ba ko ti da ko se so se ko wa ju owo ti mo pe wa ara ni. O ko kon lo stop lati divorce de eyin so that won le se mo ko ti le ti yen ba fe ba fa nsin ko se lo gbo owo mi wa pe ati ko fa. Se ba ko ni be ni. So iru won po gbo to ma nse. So obirin agbodo wake up. So ti ye yin mo ma fe da se so yin tori mo emi na ma na won stories mi. Ati ri okun to pe ja lo n pa lati jo to ti delu ri. O ti se ri. Iyawo eni kan lo n fa se to ra le meji. O lo n so fun gbogbo eyan pe help ko ti ya nigba to kun le fun ra re. O lo n so fun gbogbo eyan pe help ti yawo ohun se fo ni po bo ohun la le meji. Ati yin ko ti mo lo ti ko le nsin ko mo bi won se so mortgage ni le ti o. Ko mo bi mortgage se lo o. Ko le bu awon omo go ati fa awon omo ni 20 pounds a month kan wahala ni. So ti yin so o gba o mo kan to nse. So ki leji yen ti o ba da divorce ki nse dodo nkan de divorce ma yen lati ma ri eto egba because ko de need lati so pe ki babo oko abe bi oko kan wa leyin o. Bi awon ebi oko mi se ma nse niyan won a kan ma fi jeun ni so e ti understand won ma ma wa won ma ja won ma ja so ko bi gbogbo e leko na to ba pe okunrin e cheat e olorun ma dajo to ba pe ko cheat e olorun ma dajo oni kaluku lo ni dajo ti e so ti ye yin so ko ten to ba se ko jobirin na lo se buruku fokunrin olorun a dajo fun obirin e ko se fokunrin na lo se buruku fobirin olorun a dajo ko move on ko ba nkan to je ko se nsin ni pe ko lo face awon omo e ni family care se re awon obirin je ta ba mo pe sokunrin ba ti lo be eyan awon omo eyan ni family care so yen ni nkan ma ja because o ni awon omo lati toju okunrin yo re di egbo to so fowo lohun wa wa ti si osra be so ko o de tun ma lo toju e ko ni bere awon omo e ma ti mo pe ru okunrin be yen ko give a down fun eni omo okan o kan fe ma lo leyin lati ma gbowo lowo e ni so ko obirin yen wake up e to de wa ni to n fe na owo na ni yen na fi n fe lo fi n de mole aimoye awon obirin n fe fowo lohun ma fi ko kokun lati fi de mole so ko tete move on ko pa die so o na kan try lock e se mo pa awon eyan wa se eyan te ba de gbo na wa pe akopo o da ko te gbo na so te ri nkan ti re nbe yes ma e se ma thank you god bless you ma thank you ma e se ma bye ma bye ma oro ni sister mi ti gbo yen o tori mo ti ri yin lori eto mo de mo pe ti kale so e ma ka awon comment yen lo ke de ma fokan ba awon to npe wole bi npe Adewunmi this lady will be all right jare she should do as she pleases but never say people did not warn you o Okay, Quincy McDonald, he won't give her a divorce paper because it's not done with her yet. She should file another divorce paper if she really wants her peace of mind and not ready to die. So, awon eyan, e ba wa pe wole, e ma binu wi pe e ti ba soro lojo kini ana ko gbo. E ba wa pe ke tun ba wa ba soro omo wa ni aburo wa ni aunty wa ni sister wa ni e jowo. Kemi Fashaki Olaleye, why is she waiting for him to divorce her? Why can't she divorce him and move on? So, ohun kan to n so fun mi ni wipe ohun lohun file the first divorce. She mo po ti file divorce kan ton daru. So, pe reason niyan to won fi ni tun file another one. Hello. Hello. Hello ma. Hello, hello ma. E kale. E pele e jo ta lo soro lati bole tin soro Yeside lo soro lati London Aunty Yeside lati London e seun gan ni e pele yin temi lori eto yin niyan o oju oni ti yin e se ma well Sherry oro ti soro and written black and white on the wall for her so ye ni then so the first time ya gbogbo eyan be ipe mo mọ pe the pressure of my name apo gan nitori e le se ta anybody lo le approve so le ni o de se
number one nigba se yan pe oro wa ti ni o le to pe ti won bo wu wo abi o ti wo ti iyawo to ti koko bi mo fun ti ye din ke Canada ti e de ti ne nikan to nse ai to je pe oro ti e le wa gbo o le deny e pe ki bi pe o ko lohun pe o ko lohun make story pe won lohun ko lohun pe story wa ti sorry eto nítorí pé kí ni wọn ò dárúkọ wọn kò sẹ orúkọ ẹni tó já àjàlátà náà òun tó mọ pé ara kàlẹ wọn ní ẹlẹfọọ o ó lẹfọ wọn ó ṣe tàtàn o ọrọ jọ tòun ló fi kọńtàkì bẹẹ ohun oúnjẹ ni máa dàrú nǹkan tó wà bẹẹ yìí and I'm telling this woman that she should divorce the man because obìnrin tó wà ní Canada yẹn can never be better kò sí nǹkan sí kó lọ bá gbé kó lọ kúrò láti ọ́sà kó lọ síbẹ̀ kó lọ sí Canada àbí kí ẹ wá bá ọ́sà he can never do better ó kàn fẹ́ lé woman yẹn kúrò ní ìdílé rẹ̀ kóhun náà kó kúrò bẹ̀ because gbogbo àwọn family ọkọ náà ti kẹ̀lé sí kó lọ divorce tó bá retí pé máa yẹn máa divorce òun is a lie he will not because of àwọn owó tó rí jágbà. Kò lè jẹ́ kí woman yẹn kó rí any benefit gbà. Ó tẹ̀ wọ́n ló tẹ̀ sọ bẹ́ẹ̀. Kó di bọ́ọ̀sẹ̀. Kó dẹ̀ mú bọ́ọ̀ with her life. Ẹ ṣe mọ̀. Kò fẹ́ tó sínú sí can happen to anybody. Bẹ́ẹ̀. Àtẹ́yìn ọba jẹ́ ìṣubú. Kò ní. Tó bá ṣubú máa ń wẹ̀yìn. Bẹ́ẹ̀ ni. Àwọn náà dẹ̀ ti ní sí wọ́n dẹ̀ ti wẹ̀yìn. It is written black and white, my dear sister, just move on. Thank you, ma. And let him be. Ẹ ṣe mọ̀. Ẹ ṣeun, God bless you. Ọjọ́ òní tí yín kò ní sún yín kò ní rẹ̀yìn lórí ètò yìí o. Ẹ ṣeun ma. Thank you ma. God bless you. Bye. Tọ́ a lè gba call bí méjì sí ká tó sọ̀kalẹ̀ lórí ètò yìí. Princess Lolly, I know it's difficult but she can do it with God's help as well as determination can go a long way. Peace be with you, sister. Amen. Thank you, my darling sister. Hello? Hello? Hello, ma o. Yes, ma. Ẹ jọ ma ta ló ń sọ̀rọ̀ láti bo ni? Láti US ni o. Ẹ jọ orúkọ yín lẹ́ẹ̀kan sí. Káàdì ìlú ń sọ̀rọ̀. A gbọ́ yín mà. Ògbó Olúwa Ayọ̀káàdì ìlú sọ̀rọ̀. Ayọ̀káàdì. Bẹ́ẹ̀ni. Yes, ma. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa dá sí i láti US. Ẹ̀yin ta Amẹ́ríkà nìyẹn. Ẹ ṣe. Yes, ma. Ṣé nǹkan tí mo máa sọ fún àǹtí yẹn kí àwọn tó ń pè jọ ìṣẹ́ ìṣẹ́ sọ̀rọ̀? Ó bá ti gbé kí ọkùnrin yẹn fún ọṣẹ divorce kò bí kiri. Ẹ sì fún wọn kọ́ lọ ṣe another divorce. Bàbá yìí. Wọ́n bá retí. Kò ní ṣe nǹkan tó ń gbà lọ́wọ́ wọn yẹn tó ṣì máa kọkàn sí. Wọ́n á mú pàdé bára ìwọ̀n lọ pàtàkì àwọn ọmọ. Ọ̀pọ̀ tèmi lè sọ sí. Ẹ ṣeun ma, thank you. Thank you very much, ma. God bless you. Ẹ ṣeun ma. Yes, ma. Ẹ ṣeun ma. Ṣé ẹ̀dẹ̀ tí ń gbá sọ́mà lamẹ́ríkà lọ́hùn? Àbí o. Ẹ ṣe o ma. God bless you. Yes, ma. Bye, ma. Yes. Ẹ kí n ka kọ́mẹ̀ntì díẹ̀ sí. Tí kọ́ọ̀lù ẹyọkan tí kọ́ọ̀lù bá wọlé àgbé ẹyọkan péré sí. Bẹ̀ tí kọ́ọ̀lù bá dẹ̀ wọlé a máa ká kàdà. Hello? Hello? Ẹ gbọ́ wa yí fọ́lùmù yín sísàlẹ̀. Ẹ ló máa ẹjọ́ bá yí fọ́lùmù yẹn sísàlẹ̀ díẹ̀ ká lè gbọ́ yín dáadáa. Ẹ ló mo ti yí sílẹ̀, àǹtí Ayọ̀ Ìwọ́lẹ́ṣẹ́. A ṣe tán lọ́hùn mà, ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ láti bo? Quincy McDonald ló ń sọ̀rọ̀ láti bo. Quincy McDonald, láti bo lẹ́wà náà? Texas. Texas, ok. Torí ẹyin tèmi nìyẹn. Ẹ ṣe wẹ kú ìgbà gbogbo mi tẹ mọ pa Amẹ́ríkà lẹwà, mo rò pé UK ń bí ni. Ẹ ṣeun ma. Yes, ma. Yes, ma. Ẹ bá wa dá sí. Àṣẹ rí woman yẹn a ti kọ́kọ́ advice wọn náà bọ̀ tún gbà tí ó dẹ̀ máa tún ṣe bó ṣe rí.
ko si nkan ta le se si won ni ti ewiyan o ba danu ko le mo tun bi won se le tun bi eru won ti danu so many times won ti di o di dada o tun danu o tun ki so ni sin yi ti tu to tun yen ni pe won di won lo fire for this boss o tutu nigba ti won so pe awon ti fe pada sodo ma yen ni sin ton ba fe tell won ko di dada won tu pada lo pa won tu po kon lo tu file divorce ni tori ma yen ko le ton ba reti pe ma yen ma divorce won ti literally ni o ma yen o le divorce won lai la tori awon benefit to ni so kon lo tu eru won di dada lati lo file fun another divorce so iyan ni pe won tun eru won di ko de ni 2 months ton ba ti le file fun ara won ton de ti ton ti di bo ton ti tu won ka won ma ni peace of mind rest of mind so pe won need anybody lati advice won o lati tun be won from jide opo whatever it is won won ni determination wa lowo won awon no need no ni agbara lati se ti ni won lo se pada won ma reti ko fe ti won ni bo sara won pada lo kon de do ti to de final e fun wa di pe ni danu mo yes e show ma thank you ma olorun ma fun mi show ami ami jesus god bless you thank you e ku igba gbogbo wa o ojo ni tin yes ma e show ma yes ma bye ma bye to ama a ma so kale lori opo nisiyi a ma pa oju opo so ejo e ma pe mo tori e call yin oni wole te ba pe a ma pa nisiyi to eyin temi e seun gan ni o lori eto yi thank you very very much e se te ba wa dasi te so wi pe o ku ni dasi se ba ti dasi lojo kini ana to lo se tinu e nkan to jo e ba de ri nbe ko ma fara ro na ni sugbon e tun ba mi pe wole e tun ba mi ko comment soke awon na de wa lori eto won wo nisin yi won ni anti to soro last year won ni tero eyan ba danu won lo ma tun di ni to awon sister wa na eyin na tin gbo o won ni ni tote yi ketun di dada ko ma tumo oro le ti gbo yen e seun gan ni gbogbo eyin te wo mi loni a ma tun so uruko radio station yi fun ile kan si Voice Afrique Radio Voice Afrique Radio Afrique as in A F R I Q U E o wa ni ori Facebook na te ba search fun Voice Afrique Radio ni ori Facebook e ma ri nibe te ba lo online e ma ri nibe lati next week Tuesday lo lori Voice Afrique ibi ti mo wa yi na ibe na ni mo ti ma se but as akoko ohun lo yato die instead of 7 pm ta n bere tele ago meje nisiyi ago mefa la mama bere ojo Tuesday ati Friday na ni iyen oyipada la mama se 6 pm UK time e seun eyin eyan mi oju te fin wo mi ko ma ni fo eti te de fin gbo mi re ko ma ni di eyin ni mama wa ni o awa la ma lo loni bayi awa na la tun ma pada ni ayo ati alafia ni ojo Tuesday eni to ba ni ka ma bo ohun la ni de balagba lowo Olorun orun ta ma lo sun lale yi orun ayo lo ma je a oni soju orun doju ku ani ti pala depo aisan lagba nigba lowo Eledumare nigba ta ba ma ji ni aro la a ni bara wa ninu sare a ni foju sunkun ara wa o a ni padanu ara wa nigba ta ba ma jaje lo abo oluwa to daju a ma wa lori ori kokan wa a oni ri lojo ti ebi npona a ma ni pade agbako a ni pade agbako ani si budanu omo aye oni ki wa ni pele omo aye oni bo bata fo senu ona wa a ni foju sunkun awon omo wa a ni foju sunkun oko oko na ni foju sunkun aya lagba lowo Eledumare a ni rogun akoba o eni to ma ku toni tola ko ma ni wa siwaju wa a ni sise a ni sije a ni simu ade ni silete lagba lowo Eledumare awon ore tin se bi otata ton se bi ore awon afoju fo ni ma fokan fe ni eda won o ni ri wa gbe se
lagba lowo Eledumare ori wa oni buru eleda wa ode ni gba bode eyin eyan mi e seun gan ni alafia alafia lo ma ma je ti wa ayo ayo na lo ma ma je ti wa lori eto yi oro ayo ko ni ton ni le wa nitori eni to ba tin gbo ohun anti ayo ohun ayo bi ayo bi ayo ko ni ton ninu ile e seun gan ni bo be se nju love like gbogbo e na ni mu ri emi na ni fe yin o so o tun digba o tun je ojo Tuesday ka to tun pade o ko to digba na mo kin yin wi pe layo I love you all bye.